Oh yeah. National anthem. Orílẹ̀-èdè wa. Iṣẹ́ wa fúnlẹ̀ wa. Fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà jíǹde bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá Nation No going ní back. kíákíá. Yorùbá Nation nísinsìnyí. Yorùbá Nation no going back. Èní ni ọjọ́ kọkàndínlógún oṣù kẹfà ọdún 2025 gẹ́gẹ́ bí àṣẹ láti ẹnu bàbá wa Prọfẹsọ Adébánjí Akíntóyè wípé ká jáde fún rálì fún orílẹ̀-èdè Yorùbá. Òyì ló ṣe ọjọ́ kẹjọ lónìí tí rálì bẹ̀rẹ̀. À ń tẹ̀síwájú fún ìjáde wa. Mo wà ní Pẹ̀tẹ́dò ní àgbárá Ìgbẹ̀sà níbẹ̀ ni mo wà láti sọ di mímọ̀ fún àwọn ènìyàn wípé kí wọ́n jí fún àwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká jí lójú oru wa. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn bàbá wa Prọfẹsọ Bánjí Akíntóyè, bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà lájọ jàjà òmìnira yìí. Ẹ jẹ́ ká gba ilẹ̀ wa. Ìṣe tí wọ́n ń ṣe wá ó ti tó gẹ́. Ẹ jẹ́ àwọn olóṣèlú wọ́n kàn fi wá láre ni wọ́n fìyà jẹ wá ní. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú àwọn bàbá wa láti jàjà òmìnira, láti gba ilẹ̀ wa. Orílẹ̀-èdè Yorùbá nígbà tá a bá dúró, tá a bá dá dúró, láti lè sọ̀rọ̀ ara wa fún ara wa. Ohun gbogbo á máa lọ dédé. Ohun gbogbo á wà ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Ẹ jẹ́ ká wọ́n bá ṣe ń pa àwọn ènìyàn káàkiri ní ilẹ̀ wa. Ẹ jẹ́ ká dìde, ká jára wa gbà. Tí ọ̀pọ̀ máa fi orílẹ̀-èdè àwọn ajínigbé ìpànìyàn lórílẹ̀-èdè yìí. Ká gbára wa sílẹ̀ kúrò lọ́wọ́ ìjọba Nàìjíríà. Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè o. Bàbá sọ pé orílẹ̀-èdè ni Nàìjíríà, irọ́ pátápátá la fi pa. Bàbá pe Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Orílẹ̀-èdè nǹkan tá a sọ pé ìlú orílẹ̀ tó jẹ́ Ti ń sọ èdè kan. tó wà tí wọ́n ti ń sọ èdè kan ṣoṣo. Èdè Nàìjíríà dẹ̀ pọ̀. Wọ́n pè ní èdè orílẹ̀-èdè. A nation, a country with a language. That's òun ní nation. Nàìjíríà kì í ṣe nation rárá. Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè. Tábà sọ pé orílẹ̀-èdè ní Nàìjíríà, ok, èdè wo lè dé Nàìjíríà? Èdè wo lè dé Nàìjíríà? Nàìjíríà ò ní dì. Tàbí pè ní Nàìjíríà orílẹ̀-èdè. Nàìjíríà ò lédè. Nítorí náà, ẹ jẹ́ ká dìde àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sọ sí ká tọ orílẹ̀-èdè wa. Àwọn òyìnbó náà kó wa pọ̀. Àwọn náà kó wa pọ̀. Wọ́n dẹ̀ fi jà wá lólè rí. A lè rò pé wọ́n sọ fún wa wípé wọ́n ti fún wa ní òmìnira. Ṣùgbọ́n irọ́ pátápátá ló fi yín pa fún wa. Oko ẹrú la ṣì wà. Tábàṣì náà wà ní Nàìjíríà. Tábàṣì náà ń bá Nàìjíríà ṣe. Oko ẹrú la wà. Nítorí náà mo rọ̀ wá ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká dìde. Ìpànìyàn ó ti tó gẹ́ lórílẹ̀-èdè wa. Ojoojúmọ́ náà ń fẹ́ bí ebi. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ tẹ́pẹ́. Ẹ jẹ́
ká wà àwọn hospital ní Nàìjíríà yìí sí ta ló lè débẹ̀ tó lè di ìtọ́jú tó péye. Comment. Ẹ jẹ́ ká wo àwọn ilé-ìwé. Comment ń lọ. Kò sí. Ẹ máa sọ̀rọ̀ comment ti ń lọ. Torí náà ẹ jẹ́ ká dìde àkókò nìyí fún wa láti sọjí láti jí. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú àwọn bàbá wa àwọn aṣíwájú rere bàbá wa Professor Adébánjí Akíntóyè, Olóyè Sunday Igboho, bàbá wa Sunday Igboho àtàwọn tó kù. akíkanjú ẹ̀kọ́ ọkọ̀ Fúlàní ìjayà fún Fúlàní. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú wọn. Yorùbá Nation no going back. Àkókò nìyí. Àtàwọn ọ̀gá wa Ọláyọmí Kóìkì. Ìpànìyàn lójoojúmọ́ a ò fẹ́ mọ́ lórílẹ̀‐èdè wa. Yorùbá self-determination now òun la fẹ́ fún orílẹ̀-èdè Yorùbá ní àkókò yìí. Nàìjíríà wọ́n so wá pọ̀ ní ìgbéyàwó ọ̀ràn náà ṣe fún wa láti so wá pọ̀ pẹ̀lú àwọn elédè mìíràn. Ọgọ́rùn-ún ọdún náà dẹ̀ tí wọ́n láyé ẹ̀ àwa ni ẹ jàre máa fàájì kétí kí ló ń ṣẹlẹ̀ no going back. 1914 amalgamation. Orílẹ̀-èdè kan ṣùgbọ́n wọ́n mọ̀ pé tá bá kó wa pọ̀ a ò lè gbóbi ara wa a lè gbọ́dọ̀ wa yé kò lè sáfàdí fún Nàìjíríà nígbà tó ti kó wa pọ̀ nítorí pé wọ́n lò láti fi jalè lórílẹ̀-èdè wa ní àkókò ní signatory ni ó dẹ̀ ti expire láti 2014 Nàìjíríà ti expire láti 2014 amalgamation tó ń ṣe fún wa tàbí jẹ́ Nàìjíríà 19. Àwọn kan fi wá rẹ́rìn. Àwọn kan náà lọ́lọ́ máa lò. Sure. Gbogbo olú tí ìlú bá fẹ́ pín gbogbo olú kọ́ ló gbogbo èèyàn tó wà lórílẹ̀‐èdè yẹn kọ́ ló máa dìde. Àwọn kan lọ́lọ́ máa lò tí tó dẹ̀ máa ṣẹlẹ̀ nírọ̀rùn. Nísì àkókò ti tó kẹ́tù wá sílẹ̀ ká. Yàrá yìí ti pọ̀ jù náà. We cannot continue like this. Yàrá yìí ti pọ̀ jù. Àwọn ọmọ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀ lákòókò yìí. Ẹ jẹ́ ká dìde. Ilé wa la wà. So a sí ní north a sí ní ilẹ̀ Igbo ilé wa la wà láti ń pariwo who is ṣàgbébọn ni àgbébọn peacefully là ń ṣe so òmìnira ni. Enough of Fulani attack in Nigeria, in Yorùbá land. Yes. Freedom for Yorùbá land. Yes. Ẹ jẹ́ ká jà fún ilẹ̀ Yorùbá. Àkókò nìyí fún wa. Freedom for Yorùbá. No terrorism in Yorùbá land. Ẹ má jẹ́ ká gba terrorism àwọn agbẹ́nipa tó ń wọlé tó ń pa wá. Ẹ jẹ́ ká jà. Ẹ jẹ́ ká dìde. Yorùbá Nation. Ká jà fún ẹ̀tọ́ wa. Nígbà tá ò bá sọ̀rọ̀ sókè ká jẹ́ kó yé wọn pé a ò ṣe mọ́ wọn á kàn máa fìyà jẹ wá ní o wọn á kàn máa wò wá nínú ṣùgbọ́n ní ìṣẹ́jẹ́ ká jẹ́ kí ìyẹn wá sí àkókò nìyí fún wa láti dìde lójú oorun Yorùbá tí Yorùbá bá ṣì wà ní Nàìjíríà inú ewu la wà o ewu ńlá ni o àkókò ni mo rọ̀ yìí ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi ẹ jẹ́ ká dìde ká jà fún ẹ̀tọ́ wa ká béèrè fún ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba Nàìjíríà amalgamation 1940 amalgamation òfin gbọ́dọ̀ dé bá lákòókò yìí. It's over already. Ó ti tó láti fòfin sí a ò ṣe mọ́ a ò ṣe mọ́ a fẹ́ dá dúró à ń sọ fún gbogbo àjọ àgbáyé wípé Yorùbá fẹ́ dá dúró àtó nǹkan wá dá ṣe gbogbo àjọ àgbáyé lèmi mọ̀ ń bàbà àjọ àgbáyé sọ̀rọ̀ lákòókò yìí wípé fún wa lómìnira a fẹ́ dá dúró Yorùbá fẹ́ dá dúró Yorùbá ò bá Nàìjíríà ṣe pọ̀ mọ́ àkókò nìyí láti dá dúró Yorùbá Nation now à ń fẹ́ Yorùbá lákòókò yìí orílẹ̀-èdè Yorùbá làwa ń fẹ́ à ń fẹ́ orílẹ̀-èdè Yorùbá fẹ́ dá dúró a ò bá Nàìjíríà ṣe mọ́ a fẹ́ dá dúró Yorùbá fẹ́ dá dúró. Yorùbá Nation no going back. Ìtàjẹ̀sílẹ̀ ti tó, ìpànìyàn ti tó. Ẹ wo bó ṣe ń rẹ́pà àwọn bó ṣe ń fà àwọn obìnrin wa sùn nínú igbó nínú oko. Àgbẹ̀ ò lè lọ sóko mọ́. Our farm are not safe, our life are not safe. Nítorí náà, a ò bá Nàìjíríà ṣe mọ́. Òpin ti dé. Ẹ jẹ́ ká fòpin sí ìbáṣepọ̀ láàrin Yorùbá àti Nàìjíríà. Yorùbá fẹ́ dá dúró. Yorùbá Nation no going back. Yorùbá Nation no going back. Yorùbá Nation no going back. A fẹ́ dá dúró. Yorùbá Nation no going back. A fẹ́ dá dúró.